Yellow network. Yellow network. What did they say now? Boning ke. I don't know. Money pe ki wa bayin pe odun ola ibe ola se se. Morili. Ah! Morili. Ebi ati morili se egbe. Mo lo ti fe ri ati morili papo. Emi se egbe morili lo ne ko je. Morili. Olorun ma je mi da morili. Ebi ati morili ai se egbe. Morili. Mo ti ri ke e plank mi ni. It is smoke igbo. Odun ola I mo ba so odun ola I odun ta si lola. Ba ola se se. Emi o da mo mo ki mo fe bo yin mo di laye mi yin da mo yin da mo aye mi te mi mori di ola ma ye mi omo e se ba ba re mu mu ma odun ola odun odun ta fe si lola Christmas ba won la se se Christmas se le ni ni ah mo ba yin so nu Christmas eh a n lo agware agware eh agware la lo lola agware eh mo ba wa la se se hotel o gele gbe wa lo se sara pin ni aboba bi ibule gbe wa logun Morili lo fọ pe mo gba boyfriend lohun emi Olorun ma je mi gba boyfriend laye mo je ji ya ti mo ba mu Morili o so pe mo gba boyfriend lohun emi emi ki mo fe boyfriend le se ah inu ti bi mi ti ni ba ti bi mi to so mi ma ja bo ni mo ti mo ba yin so ko nu e se be ah e se be ah se le ni ni igebu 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 Ivan, si mi papo, mo ti order awere.